Rosa Media Productions. Olare waju. Olare waju. Omo teriba. Happy birthday to you. Oh oh. Olare waju. Olare waju. Omo teriba. Happy birthday to you. Iwo lomo won ni 40 second. Baba eloyinbo mu ken wa. Afota mo di kokun ma jalu o. Isara ni le dadi e. Omo teriba. Happy birthday to you. Oba mi ko fiye enikankan ohun to Oluwa yo se. Oba mi ko fiye enikankan ohun to Oluwa yo se. Oba mi ko fiye enikankan ohun to Oluwa yo se. Oba mi ko fiye enikankan. Omo teriba gbono oni opo eniyan pataki lo ti ku opo eniyan pataki lo ti lo o eda to ba wa laye afolabi ko wa fi funise nla ye ohun to Oluwa yo se oba mi ko fiye enikan olare waju to Oluwa yo se Michael olare waju akede aya na fun gogo aye ye bomo olorun segun ipu afolabi fititi pelayo roina padagun tan to fun wa ode oba mi de ode a segun mi de olare waju ola tagbara ati pa padagun tan to fun wa oni oka eye loni o odupe baba olare waju iwo ni mo wa ba dupe omo teku laina e o teku laina bragadina dansa abeta mo gbe oga lare gbona o sha ti ka eye loni o odupe omo ye oka eye loni o odupe mi mi mo oka eye loni o baba o oka eye loni o dupe baba o se olorun oka eye loni o dupe omo afolabi o oka eye loni o dupe mi mi mo oka eye loni o dupe baba Rosa Media Productions. Happy birthday to you, Dr. Larry Teriba Atorishe. Long life and prosperity, which is from Shehun Atorishe. God bless you. Bless you. Bless you. Bless you. Bless you.